ọjọ́ kejì pé wọ́n gba owó kan bí kan owó tí Supreme gbà lọ́wọ́ yín tí kò tẹ̀ ní gbà lọ́wọ́ yín kò lè gbà padà ìlérí Olúwa ló ṣe fún owó tẹ́nibọ́dì bá ná lórí JFM yìí ìlérí Olúwa ló ṣe fún mọ́mí Táíwò ẹrú àmà ẹ wo mi ò jáde kankan mi ò welcome kankan inú bí wọn àwọn èèyàn ló kọ́ yẹ kí n bọ́ta àmì ò dẹ̀ really like àwọn orú nǹkan tó ṣẹlẹ̀ yẹn and that amen girl please amen mi ò ní jà pẹ̀lú ẹ sunflower ní jà pẹ̀lú ẹ gbogbo orí kọ́ lèèyàn ń ṣèpè fún o gbogbo orí kọ́ lèèyàn fi orí ń gbárí pẹ̀lú ẹ o social media ọ̀fẹ́ lóhùn èèyàn lè sọ kò sí nǹkan tó lè ṣe anybody ó tọ́ ló sọ o but wàá bèèrè lọ́wọ́ rẹ pé ẹni tó fẹ́ lọ bá yẹn ṣé orí yẹn ṣe ẹ rí ẹni tó fẹ́ lọ bú yẹn ṣé ó bú ẹ rí ṣé ó sọ̀rọ̀ sí ẹ rí ṣé ó ṣe bákan kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe tẹ́lẹ̀ fi gbé mi padà sínú JFM tó bá wù mí tó wù mí fún ara mi ni máa sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ bá lọ ṣe ẹ bá decide pé wà lókè ẹjọ́ máa ó yá mo ní mo jọlá mo ti sọ kan tí mo fẹ́ sọ. Yes ma ẹjọ́ máa gbé mi sí bísí ma ẹ má bínú ma. Okay star tó mi diva jàre mo ti gbọ́ yín. Mọ́mí ṣe rí mi báyìí ẹjọ́ tó lọ lọ́mọ kúnlẹ̀ fẹ́lẹ́ dà yín. ẹ wo jáde mi ò máa ń láka àwọn orúkọ báyìí jáde ẹ kúrò ń bẹ̀ jáde. No ma ẹ má bínú ma. ọ̀tẹ̀ fẹ́ ṣe ni ẹ kí ló fà yẹn. Ó yà mí lẹ́nu. ọ̀tẹ̀ fẹ́ ṣe ni ẹ lórí kíkọ́ screen. olóbùsọ̀ ni lédi ìṣá ó tọ kámẹ́rà ó kúnlẹ̀ ayé ẹ ti ta mò ń jọlá wẹ́ṣá tiktokers ló bẹ̀ẹ́ sìn ìyá ẹ tó o bóhùn ẹ o lè dọ̀bálẹ̀ kan gorí ẹ kọjá. Àwọn nǹkan tó ṣẹlẹ̀. Ó lọ ṣì. Lánàá. So reason why I just said that ni pé wọ́n máa ní pé wọ́n dáwó fún Mòǹjọ́lá kó sọ̀rọ̀ débẹ̀. Ó ní mo ṣe sọ̀rọ̀ débẹ̀. Mi ò dẹ̀ sọ pé mi ò ní máa yí pé bóyá mo fẹ́ bú anybody. Mi ò ever mi ò mọ. Mọ́mí Anjọ́lá Olúwa ìjọ ẹ má bínú mo rò pé ẹ ní àwọn nǹkan tẹ́ fẹ́ sọ torí èmi fẹ́ gbọ́rọ̀ yẹn dáadáa kémi tó dá sí ẹjọ́ ẹ má bínú elítò ọ̀rọ̀ tí mo farabalẹ̀ tí mo gbọ́ dáadáa ẹ káàsán ẹ kújọ́ mẹ́ta ẹ má bínú elítò ọ̀rọ̀ tí mo farabalẹ̀ tí mo gbọ́ yìí ẹ jẹ́ kí mi sọ ti torí ṣé mo pé ẹ̀ẹ́dẹ̀ sọ fún mi kó má bínú kó yanjọ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀ ṣé má jẹ́ ń sọ̀rọ̀ ẹ jẹ́ sọ tẹnu mi ná ẹ jẹ́ sọ tẹnu mi ná ẹ jẹ́ sọ tẹnu mi ná ẹ má dúró mọ́ mi lẹ́nu náà àgbàlagbà ìgbà kan tilẹ̀ wọn ti gbowó lọ́wọ́ yẹn ẹnu ọjọ́ káàkiri. Yẹmi oya sọ́tọ̀ oya mute your mic. Kò fẹ́ rojọ́ ló ṣe sáré kúnlẹ̀ pé kò máa rojọ́ ó gbọ́dọ̀ ro ẹjọ́ yẹn. Ó dẹ̀ mú dọ́là ẹ̀ sọ̀rọ̀ yín mà. Ẹ ṣe sà lánàá yẹn nígbà tí we were like trying to look for a way láti jẹ́ pé kí peace wà. And we decided because Mommy Jokem was there too. That they yanjú ọ̀rọ̀ yẹn. Now mo èdè láti lórí. Mommy Jokem was there too. Àwọn ṣe rí àwọn ọ̀rọ̀ àwọn Yorùbá táwọn èèyàn máa ń misunderstand lélẹ̀. Mo wà lẹ́fọ̀ IP mo gbọ́ pé Jokem platform mo wá wọlé pé kí ló ṣẹlẹ̀. Mi ò sọ̀rọ̀ yín o. Mi ìdẹ̀mọ́ bí tẹ́ yanjú ọ̀rọ̀ sí. Ẹ mú rọ̀ wọ́n fẹ́ No ma, immediately tẹ́ sọ̀rọ̀. Ẹ refer sí Yorùbá yẹn dáadáa. Okay, ẹ má bínú. So báyẹn sọ̀rọ̀ kan lánàá, ẹ dẹ̀ kúrò láàrin wa tó tọ́. A dẹ̀ agree lórí pé òkè pé bóyá tí wọ́n bá dá owó yẹn padà fún Papayalo ló ní pé òkè ẹ jẹ́ kán dá owó yẹn padà pé bóyá yọ̀mí tó ń pè yín pé ó máa lọ sí ilẹ̀ díẹ̀. And that was why they took that in. Even gan àti àtàlà ìmú dúró kí Papayalo jáde kí n lọ sórí platform wọn kí n lọ sọ fún pé ẹ̀yin ní ká bá mi gba account number èmi kọ́ ló máa gba account number ìyẹn nǹkan tí mo ń dúró de pé kí Papa jáde nìyẹn à ń pé mo dẹ̀ lọ síbẹ̀ ẹ lẹ́mìí God knows pé mi ò lọ síbẹ̀ ẹ pé mo lọ jà mo kàn make mention pé nǹkan tó ṣẹlẹ̀ lánàá lélẹ̀ so bóyá nìkan tẹ̀ wá ṣètò àbẹ́ni kò ṣètò ní ìtìkọ́ kankan tó ṣe èmi ò tiẹ̀ mọ̀ because my network was so bad mo ní láti lọ bò mí gan láti ó yà mí lẹ́nu gan gbàtọ́ ní kí n máa bọ̀ kí n mi ì tiẹ̀ mọ̀ anything
mi ò ń báyàn jà èmi gan ṣe ti lédè láti ibi tí mo ti lọ sí ìyá mi so èmi gan ò tí ì sí ilé. ẹjọ ṣe jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ yìí please. All right, Papa. Thank you, sir. I'll be the best person to explain it. Okay, so now, what happened here is this, right? I think 3 or 4 or 5 months ago. Okay, I remember when that issue happened between Olorebi and between Yomi Fabi and Supreme. Okay, so which I was against Yomi Fabi calling Supreme anti-justice. I said, no, this woman cannot be an anti-justice. She's spending her money, she's doing so much, and I don't want people to call her double agent and to hate on her, right? But like you all know, everybody have their different personal character. Some people, they don't forgive. People characters are different. Some people don't forgive. They don't know how to do it. So that day, Olorebi came to my platform and apologized to Supreme. Yomi also apologized to Supreme. And I told Supreme, please let go. Let this thing go. But this guy working for Supreme, Sami Jojo, keep provoking Yomi. And then on the other side too, Supreme never let that go. I expected Supreme to let that go then. She never let it pass. So Supreme kept asking for the money. She kept mentioning the money to the point whereby, like I told her one day, I said, come, this thing is not right. Everything we are spending is for just Mohbad. We have spent our money, we have spent our time. There are some certain things that when it happens, we should just let peace reign, right? Supreme refused. She said until she gets her money. Then she came to my inbox and dropped an account that I should put in the money, that she needs the money. That only the money will stop her from mentioning Yomi, from referring to Yomi Fabi. And I said, really? She insisted that she wanted her money. Okay? So, and I told her, I said, come. I said, it's an investment. You've invested positively into, this just Mohbad. You're saying you want to get it. Why don't you let God, deal with Yomi if he's doing the wrong thing? You have done your own part. But since she insisted that she wanted her money, upon all my advice, I felt like, okay, maybe one day this money should be returned back. So during that time, I didn't continue with that, with the chat. Okay, so I let go. Until recently, when Yomi Fabi was fighting Olorebi, before I knew, Supreme went to Olorebi and went to bring back that same conversation of money again. And I didn't like that. Olorebi and Yomi, they were fighting. There was a misunderstanding. We've told Yomi Fabi to go apologize to Olorebi. From the first day I heard that fight, I was the first to say Yomi must go and apologize to Olorebi, because otherwise it would be like an ingrate. I know how many. Papa, please, I want to understand something. Supreme requested for refund of that money. Sure now, sure. Okay. She even sent me an account. The account is still in my inbox there. So just I didn't want to just put the money without her consent. I could have said, let me use my account to take it and send it there. But I didn't want to go through that means. So she kept insisting that she wanted the money, and she sent an account where the money should be refunded. And I feel like Eleyo Yeni Kuda, but she didn't want it. I don't know how much she and Yomi has gotten into it, but I have tried my best to settle them. On the side of Yomi, I've told him you should stop calling this woman a double agent. She's not. She's for justice. On the side of Supreme, let go. Do your own thing for justice. People can sing, but you cannot be always forcing it and trying to make Yomi Fabi something else. Yomi is trying his own best in his own way. You to try your own best, and God will appreciate everybody. We're not doing this for trophy or for one glory. Supreme is my person, and I made this advice, and she never got it the way I wanted. And she insisted until recently when she made mention of that on a Olorebi platform. I wasn't happy about that. And I said, hey, since this woman kept bringing this money issue, we've talked about this has passed, but you continue to bring it. Since we have to give you that money. Hey, George, Papariano, please hold on. Please, guys. Boya power tapping me. I don't understand. Want to restrict me right now. Why now? You people, you don't even want me to come back to TikTok me. Why now? So continue. My power tap. That's it.
If anybody want to insult me, you can come up. And I don't know if Supreme is here, she can as well come up. I have the chat. It's on my TikTok. Me, I don't lie you. Me, I'm not like people who lie. I respect Supreme. I love what she's doing just for Mohbad. But just that I disagree on some certain things, and I've made that very clear. If she has listened to me, many things happening to her will not happen to her. And you guys know I use my platform to support this woman in so many ways. People, when she started, people were trying to attack her. And I refuse all those attacks to come out on her personality because I truly understand what she stands for. But just that there are some certain things that she misunderstands. And then, so please, I do not want anyone to blame Madam Unjola. I insisted that that money should be refunded back yesterday. And if Supreme will not take back that money, she should just let go the past. But if she insists that she wants that money, I think it should be refunded. Okay, so I insisted. In fact, I forced it that this money should be refunded because, like, you know, over 200 million lost in Wumi camp there. They use those money for gold. Nobody heard about it, right? Why is it that everything about our own side of justice here, we always capitalize on small money, $200, $300. If you change that $1 million to $1, then it's like $200, $300, $400. Okay, and then we are now embarrassing ourselves because of that. Yàrá yìí la jẹ́ bí o pa wá ń bì báyìí, àwọn ò tọrọ jẹ. Money in their life, yes, fine. But I mean, to some of us, it's an embarrassment to continue to, like, you know, to continue to insinuate, to be mentioning one particular amount of money all the time. No, please. If your man is doing bad, let's address what he's doing. If your man is disrespectful, we can address him as disrespectful. We don't like it, like I did. I told him, even before he resumed with, it was good with Oloyebi. I went to his boss. I said, come, if you dare it, I will join Oloyebi. I made that clear to him. I said, come, don't because I bring it to my platform and you think that, hey, this is a new place for you. If you can betray Oloyebi, you can do the same thing to me. I am not a stupid person. You must go and apologize there and go and settle to Oloyebi. I insisted. And at the end of the day, technically, it happened, and there is peace, right? So on the side of Supreme too, I always try to see that we apply understanding, right? But sometimes, you know, not everybody, people cannot align, you know, on all fronts sometimes. And I don't want to over push myself because sometimes when you over force yourself between two adults, you might end up being the bad person. So I just out of making peace, okay? Returning that money was never a provocation, was not to humiliate Supreme. No, it was to stop her, okay? It was to stop her, to make her let go the past. That's why I said, okay, maybe, you know, she didn't like the fact that Yomi took money from her, Yomi didn't do nothing, and she want the money back. She's within her rights to say she want the money back, even if she want it back. If we say we should be begging her right now that, hey, don't take the money, don't take the money. We keep coming up back. But if we give her the money peacefully without insult, it is a solution. So you get. So it was not to, you know, it was not to push Madam Monjola to a test. No, it was never to push her to a test. So please, let's everyone desist from using that to attack Madam Monjola. In fact, it was supposed to be, I think, that the addition also. We are not bashing Monjola. You know one thing about me, Mommy Monjola, as an elderly person, you have explained now, and I understand everything. Because me, and I will still say it, I still believe Supreme can never collect that money. I'm still standing on that my own point. Supreme. Okay, why does she keep bringing the issue and keep mentioning the money? That is one thing about our people. You know that some people, when you do something to someone, maybe you help someone now, they like maybe they want to. I disagree. She sent me an account and she wanted the money. Why did she send me an account? Why? That is why I'm saying I will never believe she wanted to collect, because if truly she sent you an account, if truly sent you an account, Supreme sent you an account, then that means she has been pretending. I'm saying this. No, it's not pretending. Please wait. Let me make something clear. Okay. Oh God. Listen now. Listen. We have to be fair. When we want to contribute this money, if you know the way she was calling me. Let us be fair. She was calling everybody. We need to support this thing. We need to support this thing. And she wants to be. She wants to. Hear the other side. Hear the other side of things, please. Yes.
Now, Supreme did not want to collect your own part of the money. Her own part of the money. Not my own part. I'm not talking about my own part. Oh yeah, please wait. Oh yeah, then wait. She wanted to collect her own part of the money. And to some extent, to some point, it's reasonable. Okay? Even if it was me, it's not a bad thing. See what happened here. We have to, when people are wrong, we have to divide and we have to apportion their blame. I got to die before 11. In continue, Yomi Fabi was very wrong. Okay? In continue, Jenny. For them to go to Olorebi platform, láti máa sọ pé torí Supreme charge the King White, so anti-justice, it was very, very wrong. And you lè máa bá iṣẹ́ kó sanwó sí lórí, kó sanwó sí lọ́wọ́, kó try every means to see that. I went there that day to stop them. Yomi Fabi was very wrong. Okay, until today, Yomi Fabi ṣe pé woman ní double agent. So tí woman bá ní means láti gba anything tó ti dá sọ́wọ́ Yomi Fabi is not a bad thing. It's not double face. Okay, so Yomi náà ṣe ti tí ó dá. So ẹ pé tán bá bá Yomi sọ Yomi ò kí ń gbọ́. Mi ò tẹ̀lé sọ pé kí Supreme náà kó gbà fún in that area. I will not support it. Kí Yomi náà kó stop. Mo ti máa sọ fún Yomi, wọ́n máa ń tẹnu mọ́ ọ̀rọ̀. Tí àwọn náà bá stop, okay, woman náà máa stop in some areas. But Yomi náà kí ń gbà. Yomi ni Yomi, but kò ń gbà. Mi ò dẹ̀ like bó ṣe handle issue ni. Bó ṣe ń handle. And the bush like take or Supreme, me, I don't support it. That's why you can lorry. Anybody to my jury, anyway, I understood your point. Yes, Madam Monjola. No, okay, I understand you now. I understand it's for peace to reign. So, the method of delivering the message at Olorebi platform by Mommy Monjola was very wrong. Some people misunderstood. Some people misunderstood. Some people misunderstood that message. They started bashing me. There was one girl called Amen. She was cursing me. No. She did not. Please, she did not. What did she do? Were you there? Yes, I listened to you up until when you responded. You see, there are some times when misunderstanding happens, we have to be matured to understand the emotions of people. It's about emotion. People have rights to state their emotion and to state their point of view. Whenever people say their truth, sometimes does not mean they have hate in them. We should not misinterpret it. We have to apply understanding and make peace. That's why me, I always try to make peace first. Whenever anything happens, I will make sure that there's noise. Let me get that, please. Ever unmute, please. Yeah, so whenever anything happens, okay, I try my best. Yes, I try my best to take time before reacting to it. You get. So what I expect you to do too, there are some certain things you hear, you just look at it, you overlook it, and you let it go. No. Let me tell you something, Papayano. Yes. I have no issue with that lady. She has no right to mention my name. What the heck is that? No, let's be realistic with each other. I have no issue with you. I have no issue whatsoever with you. Even though you had something and you misunderstood that person, you are not my friend. You don't even need to talk about it. I've allowed so many things to go. No. Boya and continue to tell us on the pay and yet your minute name is understanding before. Is that true? How? Saying at me your meaning is understanding. Did you have any video recording of that live? No. Are you sure about what you're saying? No. Okay, I want if you platform when you drag your mirror. Never. Oh, okay. The only thing if that is not the case, Emma shall I find in Kotoja. She's very rude. No. Very, very rude. Anyway, anything Lord about so it's not. I think that could think coming could stop where Emma is saying. No, we're not back to be missing. She won't drag you on the platform. Miri, Kosheleri now. Don't say drag it. Kilo de, Eroba Lopolo Town Rooney. Eroba come and jáde sí live stream. I come and watch his live show. I call that day. I call them. I'm a Bayonja.
It's okay. Ṣàmú ti gbàgbé. Ó ti lọ ọmọ mi Mọ́ṣọ́lá. Ó ti wà okay. Ó ti wà self-centered. No, gbà tó ti sọ pé. So ìyẹn ti lọ ẹ gbàgbé bó ṣe lọ mí èmi ò kàn láìkí èmi mọ ìwà yìí I'm a straightforward person nǹkan tí n bá fẹ́ ṣe máa sọ pé mo ń ṣe ni nǹkan tí mi bá dẹ̀ ṣe mi ò ṣe nìyẹn so mi ń ṣe gbogbo nǹkan yẹn ti lọ mọ́ Jọlá ó ti lọ sunflower má bínú torí Ọlọ́run. sunflower ìjẹ̀bù rẹ̀ má bínú torí Ọlọ́run má bínú. gbogbo àwọn abiyamọ láta ẹ̀rẹ̀ sí iná rẹ̀ má bínú sunflower ó ti wà ókè rẹ̀ lájẹ̀bù rẹ̀. yẹmi sọ ọfà. ẹni tó ṣépè lánàá orí ọmọ ẹ̀ ló ṣépè yẹn sí ó dùn mí pé mi ò sí bẹ́ẹ̀ orí ọmọ ẹ̀ ló ṣépè sí. Èkó ní jẹ́ ti yín lágbára Ọlọ́run, Èkó ní jẹ́ tó ọmọ yín lágbára Ọlọ́run. Rárá jẹ́ kí n ṣàdúrà fún ẹ̀ tó ṣe fún ọmọ ọlọ́mọ tó ṣe fún ọmọ ọlọ́mọ. Ẹ̀dẹ̀kọ́ náà yín lọ bí ẹ bá rí kankan ṣe kí ló ṣẹlẹ̀ náà. Èkó ní jẹ́ ti yín kò kẹ́ ní jẹ́ tó ọmọ yín. Gbogbo ètò tẹ́ni yẹn ṣe orí ara àtẹ orí ọmọ ẹ̀ máa gbé. Yẹmi ó ti tó bẹ́ẹ̀. Ó ti tó sunflower. Gbogbo nǹkan tí èmi sọ Ọlọ́run ọlọ́jọ́ ìní mo rí gbogbo ẹ̀ padà kúrò lórí àtiwá àti ẹ̀ lọ sínú igbó. Owó tọ́jú ní Supreme fẹ́ gbà ṣé 500,000 ni owó tí Supreme gbà lọ́dọ̀ tiẹ̀ kí ló kọ́ ẹ̀ 3 million náà. kí ló kọ́ ẹ̀ kí ló ṣe ẹ náà mo ní kí ló kọ́ ẹ̀ kọ́ tó kọ́ ẹ ló ń dá sí. Papa Yano ti clear kí ni mo dẹ̀ fẹ́ máa bá wọn dá sí fún tèmi ni wípé ẹ má sọ ọ̀rọ̀ nípa Joken platform ẹ má sọ ọ̀rọ̀ nípa abiyamọ mi kankan bí báyìí wọn ń kọjá àyè wọn bó ṣe wà yẹn wọn ń kọjá àyè wọn bẹ́ẹ̀ lè rí wọn pé wọ́n máa lọ báyọ̀ ṣe kí ni àwọ̀ kí n gan fight bí báyìí àwa láyé ara wa ni ẹ̀yin tẹ́ bá gbọ́rọ̀ tí ò bá yé yín because èmi mọ̀ pé amen èèyàn Papa Yano ni ó máa lọ platform ẹ̀ and the best thing láti ṣe òun ni Papa Yano ṣe yẹn but the way tí lady amen yẹn tó fi react ẹ mọ̀ pé wá fẹ́ bá mi jà ni so mo wà shock honestly speaking mo shock because kò ṣe reaction ẹni pé tó bí pé mọ mi àròlé gan ni àwọn sọ fún ẹ pé ó ti tó àfìgbà tó fẹ́ pọ gbogbo tẹnu ẹ sílẹ̀ àfìgbà bí pé ó fẹ́ pọ tẹnu ẹ sílẹ̀ ni kò sí mo dẹ̀ ti rí pé àwọn ènìyàn mi lè lọ sí platform oní platform lọ yanjú ọ̀rọ̀ yìí the best thing tí mo lè ṣe ni pé èmi náà ní platform náà kí n ṣí platform mi kí n address ọ̀rọ̀ yẹn ẹ jọ̀ọ́ fún lílọ síwájú sí i ta ṣe ń tẹ̀síwájú ẹ máa ṣe nǹkan yín o tí Joken àtẹ̀wọ̀n kan bá ti dà nǹkan pọ̀ kẹ́ni ẹ bá fẹ́ yọ ara ẹ má mú orúkọ Joken sí ó bẹ̀ yín ni o ó bẹ̀ yín ni anything Joken platform please is not a joke to me. mi ò ń ṣe agent ìgbà tí wọ́n ní mi ò sanwó mọ́ ni mo wá di agent so kí ni mo fi jẹ̀bi ẹjọ́ nítorí Ọlọ́run. All right. I just want to be sure that I said it the way it is. Is there anything that I added? If I have added anything, please, we can address it because I like being fair. Is there anything you've added? What, when, why, how? I'm going to pause the conversation. I'm just trying to be fair now. You said you are not serious. Are you because you were bragging on your show. Okay. Oh yeah, the banda we padà mo. Èmi ò bí ráyè smell. Ẹ máa dáwọ́ padà mo yẹ ní. Sure. Ṣé máa ẹ wá lẹ fẹ́ dáwọ́ padà máa ní mi gbà mọ́ mẹ́yìn sí mo náà ní justice for Mohbad láti bá lè gba gbogbo ẹ̀ lọ bàbá Mohbad máa gbà á. Yeah, that's what I'm saying. I know I said that. Kò sí bàbá rọ́ọ̀kù bàbá anything tó lè ṣẹlẹ̀ kò síbi tó lè mú orúkọ mi dé. Sáǹbàdà ó máa dà sí wọn lórí ni mo mọ ohun tí mo ṣe ní justice for Mohbad. Mo mọ iye sí mo ná. Kí wá ni ẹ̀ ń ṣe farapapapapa? As of yesterday, Yomi ṣì ń sọ pé agent ni mí.
But Koshi said, these people, you don't know what they went to do behind. And I said it. Well, mention Rukoina. After you went to collect money, you collected money from me. What the fuck is wrong with your brain? Shoni, only brain infarctini. I mean, show then only got continue me. Petition me. You know, I will tell you to let go this Yomi grudges. Need it. You have to let go this Yomi grudges. Don't tell me who I should let go or not. I've told you, you don't control me. It's not controlling me, it's an advice. Let go of it is an advice. Baba's grudges. You did not. Let people be. Baba Mohbad is different. Baba Mohbad asking Baba for accountability is a different keep thing. saying it, if you keep bringing me up and calling me an agent, I can go to any extent. We petition you, Yomi, but we stopped it. We petition Yomi, but we stopped it because me people any weapon. I don't want to weaponize, give them weapon. You know, like I told you, I don't think. Lórí Papadeno not ti ṣe show tó ti ń bú mi. Orí Papadeno not ti send the show yẹn sí mi. Sí Expander àti HML abemele ṣàbí DHP mo nǹkan tó mọ yẹn jẹ́ kí kò ṣe HLM àbúrò. Lọ́jọ́ when did that happen? So 5 days ago, before I did my show. That is not on my platform. That is not on my platform. It was on your platform. Can you play the show? Can you play it? People about me. It just say show for Expander. Already Papadeno not to show here now. I can't testify to that. I don't know about that. That can't happen. I'm there. Maybe I'm not. Say you were sleeping already. Papadeno not to show here. There's something you have to understand. I have a very stringent position when it comes to people. Because child safety is every parent's right. Every parent only right láti safeguard ọmọ kékeré, and that is what I'm doing. Bó ṣe wà ní UK tó bá rí pé ọmọ kan wà under danger, ó dẹ̀ rí ogbójú, àṣírí bá padà tú pé ó mọ̀, ó dẹ̀ ṣe the right by reporting that either to the school, to the social services, NSPCC, you are going down with the person tó ń ṣe ọmọ yẹn ṣekúṣe. So máa gbà ládùúrà pé mi ò gbúdọ̀ gbọ́yìn síbi tó wà. Tí n bá ṣe mistake gbọ́ tó ta sí mi létí tí mo mọ̀ báyìí. Sórí wo àtẹni tó gbà ẹ́ sílé, ẹ máa jọ lọlẹ̀ mi dẹ̀ ní kọ́, mo ò dẹ̀ ní fojú pamọ́, mo máa dúró pé mi ni mo report ẹ. Ó ń pariwo Wùnmí, ọ̀rọ̀ Wùnmí ló máa pa ẹ́. Ṣé Wùnmí wà nú ẹgbẹ́ ni? Ṣé Wùnmí wà nú ẹgbẹ́ ni Yomi? Ṣé wà tí Wùnmí wá jẹ́ ṣàwáwù ní ẹgbùn ẹ kì í ẹran bí rẹ̀ kọ́? Ṣé Wùnmí wà ní ṣàwáwù ẹni? Ó wà ní ṣàwáwù ẹni. Ẹ ń pariwo ìwà l'Abuja. Ẹ máa kẹ́kù ni. Small mighty lọ́mọ mi. Ó kéré lójú ṣùgbọ́n ó ta pẹ́pẹ́ ni. Tátá bá wọnú ojú ẹ̀ ó mọ̀ pa yẹ bàjẹ́ nìyẹn. Bí Wùnmí ṣe jẹ́ nìyẹn. Pẹ́pẹ́ ni Wùnmí. Tó bá ń gbọ́ pẹ́pẹ́ yóò ata wẹ́wẹ́, Wùnmí ló ń jẹ́ bẹ́ẹ̀. Èyíkéyìí tó bá gbégẹ̀ sínú yín ó máa pa lórí ni. Ẹ ń lé kóra yín jọ pọ̀ for over 2 years. Ẹ̀ẹ̀dẹ̀ rí mú. Ẹ̀ẹ̀dẹ̀ ní ọpọlọ brain yín ò function well. Kẹ́ mọ̀ pé àmà kan lé ọmọ yìí lásán máa ní. Ọlọ́run ò máa fẹ̀mí ẹ̀ lè wá lọ́wọ́ kẹ̀. Ọmọ yóò máa ṣe nǹkan kan tó bá jẹ́ pé ó ṣe nǹkan tẹ́ ń pariwo ṣe ni. Á ti ṣubú at one point. But torí pé Ọlọ́run sì dúró fún un. Ó stand up for her. Ọlọ́run jẹ́ èmi ni fún un. Ìtorí ẹ̀ lẹ̀ ṣe lè rí. Ẹ lè rí mú Yomi. Ẹ pọ̀ sí kẹ́ kóra yín jọ pọ̀. Ṣòro pé Jòsí ò ṣe ju tiẹ̀ lọ ni. Jòsí ò ṣe lójú gbẹrẹfu bí wọn náà ṣe. Jòsí ṣe ó ṣe ní diabolica, ó ṣe ní gbogbo ọ̀nà, ṣùgbọ́n ní gbogbo ẹ̀ ó ń lulẹ̀ ni. Ó wá ń pariwo, wọ́n ní kan tún jẹ́ Mickey. Dìgbòlugi alágànná. Wo bó ṣe ń pariwo ìwọ kùnrin. Ó fẹ́ kú koró torí ọ̀rọ̀ Wùnmí. Ikú oró ló béèrè fún un lọ́lọ́run dẹ̀ máa fi ta ẹ lọ́rẹ. Nítorí nǹkan tí ọba fẹ́ nu ẹ̀ béèrè, Bíbélì ní ká béèrè òun á fi fún. À ń tọ́ ẹ̀ ń béèrè fún ní Ọlọ́run á bá mi yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ kóra yín jọpọ̀, ẹ̀yin olè, ẹ̀yin 419, ẹ̀yin alọ́kólóhùn kígbe, ẹ̀yin ọ̀gbágbá fún ìjọjọ. Ṣé Expander ni kì í ṣolè ní pẹ̀lú adúrú mú tó kó símú yẹn? Àtàná ni mo ti fẹ́ fún Expander yẹn jẹ. Adúrú imú tí ò bá ṣe pé o jẹ́ olè olórí kórí, ìwọ ń bọ̀ ó mú gbogbo mú èèyàn 10 bí 50 ó gbé sí ti ẹnìkan. Wọ́n ní mú níkà kò já gbóòórùn àṣebí. Imú tí ẹ olè ló ń jà. Ó ṣorí rẹ̀gẹ̀jì.
orí ẹ̀ dàbí ẹ mọ àwọn díìskì tá a fi ń play rédíò àwọn ṣéńjà táwọn bàbá wa ń lò láyé àtijọ́ tó máa ń fi kinní yẹn sí bórí ẹ ṣe rí rẹ́gẹ̀jì nìyẹn bí àpótí ṣéńjà ó ṣe mú ràgàdà ìwọ náà ń bá wọn ṣe òṣì wọn ní Manchester ló wà ẹ ń jalè ọkùnrinkùnrin iṣẹ́ ọwọ́ yín ò tó yín jẹ ẹ fẹ́ gbáyà oníyà olè owó bó ti ẹ̀já àwọn ìyá òfò náà làwọn náà àwọn ìyá àkà àwọn abaniláyé jẹ́ àwọn apọmọlẹ́kúnjayé yóò fò tó ń dáwọ́ aburú fún yín ìhun ló ṣe láyàláyà láti lọ́ọ́ máa bèrè 8 million àkọ́kọ́ ó tún bèrè 5 million expander ò lè gbé wiri alọ kó ló ń kígbe fìríǹdì ọ̀kẹ́ ayé gbogbo yín ti bàjẹ́ ayé gbogbo yín ó ti bàjẹ́ kò dùn mí fún yín ṣó ti yé yín igbe lára òun lára máa ń ké wọlé ẹ máa ké kú ni lórí ọ̀rọ̀ ọmọ mi sẹ́ máa ké kú ni sẹ́ ìkọ̀ọ̀kan tó ọmọ wọ́dẹ̀ ń yọlẹ̀ máa yọ ọ̀hún ti tẹ bá fọmọ yẹn lọ́rùn sílẹ̀ ẹ̀ ń pariwo wà lábújá ṣé lórí burúkú ni ṣọ́ṣẹ́ pè fún yín ṣé ẹ̀rí pé ó ti polówó oorun láàárọ̀ yìí ṣé ẹ̀rọ ọmọ mi bó ṣe ń yíjú tó ń yí gbogbo ara tí gbogbo ara fresh like milk ni ẹ̀yin alára kùsàkùsà ẹ̀yin elékùsà lára kìkì ara kúrú náà èyí tí kúrú náà bá bò nú yín èyí láti bá ti ẹ̀jẹ̀ gbogbo abẹ́ yín ò ṣe é ṣí kéèyàn má tiẹ̀ sọ pé ọ̀rẹ́ mi mo wálé ọ̀rẹ́ mi o mo fẹ́ change lójú ọ̀rẹ́ mi kó bọ́ṣọ báyìí kéèyàn sé mi ni ẹ̀yin olóòórùn onídọ̀tí èyí tí èlà ò bá sí lára ẹ̀ tí ò sí kúrú náà lápálápá ti bà gbogbo ẹ̀ jẹ́ everywhere don spoil ayé yín ti ta ayé yín ti bàjẹ́ ó ti rún jégéjégé Yọ̀mí ti gbé ègún tó wà lórí ẹ̀ tó ń jà ó ti gbé sí orí ẹ̀ expander torí bí Yọ̀mí ṣe wà yẹn ègún ń jà tó ègún ò bá já èèyàn ní máa ṣòṣì ó fóbìnrin kìíní ó jà wọ́n lólè ńlé wọn Yọ̀mí ti ń ṣe ògùn tipẹ́ àwọn òbí ọmọ yẹn lè dànù ni ìyẹn ló bí ọmọ àkọ́kọ́ fún ẹ òrí yẹn bá gbé òbí kejì náà òyìnbó for that matter tó jẹ́ pé àwọn lọ́gọ́ jù tó yẹ pé àwọn èèyàn wa bá fẹ́ wọn báwọn máa ń gbádùn wọn ni òòrí gbádùn náà ó lé ẹ dànù ó gbọ́mọ ó sá lọ pé olórí burúkú lélẹ̀ má bà tèmi jẹ́ ó tún mú Grace ó fowó kékeré tàn yẹn tó jẹ́ pé orí yẹn náà ò pé ayé ẹ̀ ti bàjẹ́ nítorí bí Grace ṣe rí yẹn tó bá lè la ìdí fún Yọ̀mí tí ẹ ti bàjẹ́ nìyẹn ṣé tẹgbẹ́ ni àbí tọgbà ṣé ti beauty ni Yọ̀mí tó yẹ pé tẹ bá wojú ẹ wo inú ojú ẹ fitifiti ẹ mọ ẹranko tó ń pè ní buffalo bí ojú Yọ̀mí ṣe rí nìyẹn kí ló ṣó lo face mask nígbà tó ń bá ẹ sùn ni nítorí bẹ́ẹ̀ mi ṣe wà mí ò dáa mi ìdẹ́ ń jẹ̀jẹ̀kújẹ tọkùnrin ò bá ṣẹṣin ò lè bá mi ní dẹ́ ẹ lóhùn máa sọ yẹn pé kò sún síwájú ni mi ò ń jẹ̀jẹ̀kújẹ mi ò kí gbé nǹkan tí ò ṣe fi hàn ń ta ifun bí mo ṣe ti wà ní àgbà báyìí mi ò ń jẹ̀jẹ̀kújẹ ẹni tó bá mọ̀ mí ìfàwọn tí bá fẹ́ jẹ́ mo fẹ́ mọ̀ pé yẹ̀sìn kan tí fẹ́ jẹ pé táwọn èèyàn bá bá mi pé ìwọ ló ń jẹ́ kí ni ìwọ́n á kan sára sí mi ni ẹ̀yin ọmọ kéékèèké ẹ máa ṣòṣì kiri torí ó sì ló ṣe tó fi dọ́dọ̀ Yọ̀mí olóòórùn Yọ̀mí àtọ̀lé kò lè sẹ́ni tó lè bá mi sọ pé Yọ̀mí ò ní máa tọ̀lé á máa bẹ dúẹ̀tì bó ṣe wà yẹn Yọ̀mí á máa bẹ dúẹ̀tì bó ṣe wà yẹn pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yẹn because kó tó gbéra dìde ńlẹ̀ ṣé kó tó gbẹ́kùn dìde àbí ìdí kò tí ní tọ̀ sí ṣòkòtò ó ń ṣe rádaràda ó ń ṣòṣì kiri ó ń jalè lọ́tún ó ń jalè lọ́sì torí pé ẹ̀yin enabler irú Papariano àtọ̀lé olóòórùn ibi tó wà náà nínú yàrá kan ló máa tọ̀ sí ibẹ̀ ló máa ti púpù ibẹ̀ ló ti máa sóúnjẹ microwave ní ẹlẹ́gbẹ̀ẹ́ pílù ẹ̀ ẹ̀dẹ̀ rò pé ń gbégbé ayé gidi ṣáyé lẹ̀ ń gbé yàbó ṣì ó ṣì lẹ́ ṣe gbogbo yín ẹ̀ẹ́dẹ̀ lè sọ fún mi pé ẹ̀ gba kọ́ọ̀tì yín ẹ̀ ń gba kọ́ọ̀tì nínú owó tí Yọ̀mí ń gbà torí ẹ̀ ní ẹ̀ ṣe lè tẹ́ sí lójú pé Yọ̀mí kò ṣì lọ Yọ̀mí ó bi ẹni question kan ṣé Wùnmí ṣì wà l'Ábùjá fún wa lọ́pdẹ́tì olórí burúkú ọkọ̀ ẹjọ́ òṣì kalẹ̀ òròjọ́ náà kalẹ̀ títí ó tún gbé lámbà lẹ̀ ìwọ pé president if wishes were horses beggars will ride ayé ẹ bàjẹ́ are you mad are you mad kí n pè bíi ti daughter of Grace kí n kọ́ máa lọ bá kíní jẹ́ wọ́n ní pé wọ́n pe president ó máa wùn ẹ́ o nǹkan tó dá máa wùn ọ̀lẹ́ alápá má ṣiṣẹ́ o
olóko pikin pẹ́nísì nǹkan tó dáhùn ẹ̀ gan o ìwọ á pe president ó fẹ́ jí ni local government chairman gan ò lè pè ta ló mọ̀ ẹ́ ta ló fún ẹ ní confidence tó fi ń parọ́ báyìí táwọn tó dẹ̀ dúró ló ṣe ó dé orí àwọn pípọ̀ ìmọ̀nà akoto ni ṣé bàbá Bàrígà náà ló ṣe fún ẹ débi pé gbogbo nǹkan tó bá ti sọ fáwọn pípọ̀ yìí òun ni kó máa gbà ẹ́ gbọ́ kó má lè ní nọ́mbà 6 láti rò fún ara wọn kó jẹ́ pé gbogbo nǹkan tó bá ti sọ òun ló ń gbọ́ because wàá dúró rọ́ tó tún pa lọ́sàn-án yìí ṣé kò tí ẹ lójú pé irọ́ ló ń pa ni ẹni tó bá dẹ̀ try láti já irọ́ yẹn wàá bẹ̀rẹ̀ sí pariwo kí ló fa kí nìyẹn ìgbéraga ọ̀lẹ olóòórùn alápámáṣiṣẹ́ broker arrogant olówó ṣé ìwọ ò mọ̀ túmọ̀ he who pays the piper dictate the tune ni ṣé ò mọ̀ túmọ̀ ẹ̀ ni pé èèyàn tó bá fún ẹ lówó ó lẹ́tọ̀ọ́ àti béèrè kí ló fi ṣe ṣé ò mọ̀ ni o kàn fẹ́ gbowó wọn ṣùgbọ́n wọn gbọ́dọ̀ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ ń pa bówó yẹn ṣe lọ ayé ẹ ti bàjẹ́ ayé ẹ ti bàjẹ́ ó yọ mí ayé ẹ ti bàjẹ́ àwọn wèrè tẹ́lẹ̀ máa bára yín ṣorí burúkú náà lẹ́kọ̀ọ́ra ẹ bára yín jọ show me your friend and I will tell you who you are ẹ parapọ̀ ẹ̀yin olóṣì ẹ̀yin fídò ẹ̀yin adófùrọ̀ ẹ̀yin aṣòṣìmámọ̀ ẹ̀yin ọ̀lẹ ẹ̀yin gbéwìrì ògbójú olè ẹ kóra yín jọpọ̀ irú paparánù yẹn sì wọ́n ti dó gbogbo fùrọ̀ ẹ̀ kò ní pẹ́ bí àyàn ti máa lo pampers á ti máa lo diapers bó ṣe wà yẹn ìwọ fídò láti àpò gbẹ́ òun yẹn ń gbé tiẹ̀ kiri gbogbo yín wá kóra yín jọpọ̀ láti kàn ń pariwo òun ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ ni kò lè bájà kò lè bá Yọ̀mí jà torí pé tó bá bá Yọ̀mí jà Yọ̀mí á spill everything síta òun pariwo ìwọ lásánlásán ìwọ fẹ́ wá máa sọ̀rọ̀ sí àwọn èèyàn ní online níwọ tó yẹ pé láti orí pátá ló ti bẹ̀rẹ̀ sí rà fún ẹ látọ̀dọ̀ Kúdí olórí burúkú àbúrò àjẹbí overcook turkey láti ọ̀dọ̀ ẹ̀ ló ti kọ́kọ́ ra pátá fún ẹ a full grown man tó ní aṣọ kan lòun kò òun ní pátá kí ló mú ẹ láti sáré bọ́ sí ibi tó ti máa rà ṣé online ló ti máa rà fún ẹ ọ láti gbowó pátá ògbówó boxer ògbówó singlet olóbùkún alákìsà ọmọ ọ̀ràn kíran adójútì ni ọmọ òṣì gbéwìrì ògbójú olè Yọ̀mí Fábíyì olè ní ẹni bá dẹ̀ ti wọṣọ kan lẹ́ẹ̀kan aṣọ olè ló wọ̀ kò sí ní tó lè ṣe ìkórìíra ti wà lára ẹ because ó ti touch ẹni tí ó yẹ kó touch èmi ò mèèyàn tó ṣẹ o mi mọ bí tó ti pàdé àgbákò tó pàdé o mi mọ èèyàn tó fi àgbákò yìí kàn ẹ o but ó ti mọ ẹ lára bí tipẹ́tipẹ́ tí mọ́tí bóyá ó ní èèyàn kan tó ṣe àìdásí lọ́wọ́ á ní gbogbo bí tó bá dé kó máa tẹ́ kiri tó lóun tẹ́ kiri ní tó bá mọ̀ kó mọ̀ tó bá débì kan àwọn tó rí ẹrí ti sọ fún wa náà wọ́n lòun gbá gidi gan ni wọ́n lòun gbá gidi ni kò tí ẹ̀ nídìí kẹ́nìbọ̀dì sọ fún wa ó ti ṣó lára ẹ pé olóòórùn onídọ̀tí ni ẹ́ òun mo sọ pé òun tọ̀ lé ò ní wẹ̀ wó bú yóò ṣe wà lábùú mò ń jọlá ayé ẹ bàjẹ́ pẹ̀lú àìwẹ̀ ni Yọ̀mí fi dùn ẹ tí ẹ ta ò mò ń jọlá tí ẹ ta pẹ̀lú àìwẹ̀ obìnrin lélẹ̀ ìṣá ṣóbìnrin ni ẹ̀yin ìyá àbí kádàrá àlá o ẹ̀yin atójú ti ni ṣèmù yín ṣèmù mi gan ni ó wà lábùjá fún 3 days ó ń pora mọ́lẹ̀ orí bí erin lẹ̀lẹ̀ láì wẹ̀ láì fọnu gbogbo ìpínkún ojú ó rò pé wọ́n máa sáré dáwó fún ẹ gírígírígírígírígírí bèbí ti ṣẹ́jú àwọn tó ń bóyá mórí wọn síbì kan ni ò bóyá ẹ mú lọ ọ̀dọ̀ bàbá alábúlé àbẹ́ mú lọ ọ̀dọ̀ bàbá Bàrígà àwọn yẹn náà ti ń já díẹ̀díẹ̀ ẹ ti sọ wọ́n dẹ̀dùn arinlẹ̀ púpọ̀ ni wọ́n ti dé onígbèsè púpọ̀ ni wọ́n ti pàdé àgbákò lórí owó tí ò yẹ kó dá tó ń dà ẹ ti bà tiwọn jẹ́ jòsí wá ó fá wọn lórí lọ ó fọ̀dà kún ìwọ náà wá ó tún fá orí wọn ó tún fọ̀dà kún ẹ̀dẹ̀ tún rò pé n tó dalẹ̀ ṣe ayé yìí ti bàjẹ́ ayé yìí ò wù mí rárá Yọ̀mí gbogbo rọ́ tó tún pa lọ́sàn-án yìí ó tún pa gbogbo rọ́ yẹn láì tiẹ̀ ò feel remorse rárá
no iota of remorseness kankan lára ẹ̀ ó kàn ń parọ́ fún wọn ṣé ó dáa báyìí ni Papariano náà wà ń bẹ̀ Ada and Betty àwọn partner in crime tẹ́jọ́ ń jalè àwọn agbowó kò dẹ̀ ní dá wọ́n ń kọ́bọ̀ Papariano kò ní dá nínú owó tó ń gbà fún Yomi agbowó á ní kẹ́yìn dáwó fún kẹ́dà bí my daughter of Grace ṣe sọ kì í ṣe pé bẹ́ẹ̀ yàn ń support àkúdàáyà o but ó ní right láti béèrè owó ẹ̀ tó bá fẹ́ béèrè owó ẹ̀ ó ń pè ní double agent ó dẹ̀ gba over 1 million lọ́wọ́ ẹ̀ about 1.3 million lọ́ṣẹ̀ sí wọ́n ní kó dá padà ó ní èmi ò ní o. You should be ashamed of yourself, Yomi. Oh, lájẹṣẹ́kù kankan dúró náà tí emergency bá dé lórí Kórèdé báyìí báwo lè fẹ́ ṣe káti ẹ̀ sọ pé ọmọ yẹn fẹ́ wọ school torí mi ìrù aburú sọmọ lọ́mọ káti ẹ̀ sọ pé kí ọmọ yẹn nídìí nǹkan nísinsìnyí ò quick báwo lè fẹ́ rèsì owó yẹn ṣé ó máa gbé wá sunline náà ni. Nígbà tí wọ́n kùnrinkùnrin tó lájẹṣẹ́kù 1 million nínú account gbogbo owó tó wá dá fún ẹ kí ló fi ṣe because ra first class ticket àwọ̀sọ̀ ló dẹ̀ ń wọ̀ tó bá wá ìgbà tó wá London sí 18 hours ló lò instead of 6 hours from Cotonou to Turkey to another place kó tó dé London instead of 6 hours 18 hours ló lò so gbogbo owó tó dá fún ẹ ṣàgbàna wà tó ń bẹ ẹja ní Yomi at least wọ́n dáwó fún ẹ dáadáa Papariano sì fún ẹ ní 1 million last week èmi rò pé lórí burúkú ẹ máa fún ẹ lọ ni kí ló tí ò padà tún máa fún ẹ every day ó yẹ kó máa fún ẹ lójoojúmọ́ ni now ọmọ àlè ni bí ò ṣe continue láti máa fún ẹ lówó yẹn every day ọmọ àlè àtọ̀run wá ni olórí burúkú ọmọ òṣì ọmọ jákujàku gbogbo wa ń pariwo ẹ ó ń tọ̀ ó yàgbẹ́ ọmọ tó rẹ̀sì ni máa kòkó kí la expect ọmọ orí omi lásán tó wá sọ̀rọ̀ ẹ̀ di bàbàrà Cyprus of all places wọ́n lé ẹ dànù wọ́n lé ẹ ìwọ Papariano ló ń ṣi Papa Bingo ìkà ìwọ ló wicked jù you are the most wicked on this justice for Mohbad Papariano and posterity will judge you. Tẹ́ bá rò pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe máa mú jẹ ẹ lè mú jẹ you are all going to pay you are sowing seed now you are going to reap your seed in full because èèyàn tó mọ Bíbélì said that èèyàn tó mọ rere tí ò ṣe ìkà ni you know the truth you know that Yomi is a liar ó mọ̀ pé ó lè gbé wiri ni Yomi and you continue to hate him ó tún lọ sórí platform tó bá fẹ́ sọ̀rọ̀ wá lọ́bẹ̀ ṣòro pé gbogbo èèyàn ló máa rìn dìbí Latini irú àwọn Latino ló lè lọ bá tó lè change wọn 50 kilo jẹ́ tó sì full kì í ṣe láti tèmi mọ̀ lélele láti tí mo mọ̀ lè wà vibrant láti ó ti di nǹkan míì kíní tó bẹ́ sẹ́nu yẹn ti báyé ẹ̀ jẹ́ ó ti sọ ẹ́ di dáradára ó ti sọ ẹ́ di dìdìrìn ó ti sọ ẹ́ di àbàṣà bàmá wa sọ pé kìnìkan mo gbọ́ tó ń sọ láàárọ̀ yìí pé tó ń ṣépè fún àwọn ọ̀ràn dírun ẹ̀ pé olóṣì làwọn ọ̀ràn dírun ẹ̀ náà tà wá ń bíbà ẹ̀ pé àwa làwa ń sọ́pọ̀ àwa ń fẹ̀yìn pọn Wùnmí kìnìkan tí ó bá tẹ́ lọ́rùn lọ para ẹ̀ dànù láti alápògbẹ̀ olórí burúkú gbogbo ọmọ tó bí náà kúkú ti sá fún wọn náà aṣèrè ọkọ bíríkì ẹrù fọyín ayagele mọ̀ ìwọ kékeré yìí tó tún ní àpògbẹ̀ lábẹ́ òun ṣòṣì kiri gbogbo owó tó gbà lórí ọmọ Wùnmí gbogbo ilẹ̀ yìí máa san padà àjọ lẹ́dá ẹ̀dẹ̀ máa padà kó ẹ máa padà kó àjọ yẹn kò síbẹ̀ ṣe lè ṣe àsìkò pé mo fẹ́ ronúpìwàdà ti kọjá fún yín ẹ ti bọ́ sí boundary tẹ́ ti lè padà ẹ ti wà ní point of no return so judgement yín ló kù kẹ́ máa wait fún lọ́dọ̀ Ọlọ́run because èèyàn tó bá ṣe ibi ó máa gba ibi èèyàn tó bá dẹ̀ ṣe dáadáa ó máa gba dáadáa gbogbo ìwà tẹ́ wù nínú justice for Mohbad gbogbo ilẹ̀ máa kérò ẹ̀ gbogbo ilẹ̀ máa kẹsàn ẹ̀ so Yomi continue orí burúkú tó ń ṣe continue òṣì tó ń ṣe kó máa ṣe lọ ó lè ní ẹ́ gbogbo èèyàn ló mú ẹ lólè
tó bá ráwọn tó ṣì ń bẹ̀rẹ̀ rìn lé ni pé ẹ fi mi sayọ̀ mi sílẹ̀ ẹ fi mi sayọ̀ mi sílẹ̀ wọ́n mọ̀ pé ó lè ní ẹ ṣùgbọ́n wọn ò fẹ́ sọ fún ẹ ní kó má bínú ó mọ̀ pé tá a bá ka ẹrú inú ẹrú á bàjẹ́ ṣùgbọ́n rú àwa báyìí tá àrán yàrá yẹ a máa sọ fún ẹ a máa kọ́ ọ́ bọ̀ ẹ lójú pé Yọ̀mí ó lè ní ẹ because ó lè gidi ní ẹ ó lè ńlá kì í ṣe ó lè kékeré ó lè tó tóbi tó sanra òun ní ẹ mo sọ lẹ́ẹ̀kan pé àǹfààní adúpẹ́ ni pé ò kàwé tó bá yẹ pé ò kàwé ó lọ bí ìjọsí ni mo kọ́kọ́ rò pé mo ti rí tán ni nígbà tí mo rí àwọn nǹkan tí jòsí food mo á rí tiẹ̀ mo á tún ṣe ibà bàbá o lè ní ẹsẹ̀ Yọ̀mí ó dẹ̀ máa ń jẹ nínú pains àwọn èèyàn kí lẹ́sẹ̀ táwọn tó ń kórìíra tó ṣẹ̀ nítorí pé ó gbé súnmọ́ wọn gbé ẹ padà ni nítorí pé ó try láti farms wọn ní rárá àwọn òbó lòrùn ṣe o àkílẹ̀ ẹ̀fà gbò yẹn káwọn máa jọ rìn kí kórùn tó máa rùn lára àwọn náà pé ọ̀gbẹ́ni súnsúnsún èdè tó fi kórìíra wọn nìyẹn àti Tóyìn àti ẹni tó ń pariwo Queen Mother wá yí ẹ̀ bó ṣe rún jégéjégé ò rọ́mọ tán ò rí nǹkan kan ṣe deadbeat father Kérèdé where are you where are we are here kọ́mọ bó ṣe dàgbà tó yẹn kó má lè invest lórí ọmọ ẹ̀ Yọ̀mí kí ni fàárí ẹ̀ gan-an kí ni fàárí ẹ̀ gbogbo òṣì tó ṣe gbogbo rádaràda tó ṣe ní Shirok Street Fádèyí rẹ́kọ̀dù ẹ̀ wà lẹ́lẹ́mbẹ̀ ó wà lẹ́lẹ́mbẹ̀ mainland comprehensive lọ́mọ tó kọ́kọ́ fún lóyún lọ ilé wọn wà ní Shirok Street ní Fádèyí ńbẹ̀ ilé bàbá àtìyẹ́ ó wà ní Shirok Street lẹ́gbẹ̀ẹ́ Student Pie kó lè mọ̀ pé mo mọ tí mò ń sọ fún ẹ ni mo ṣe fún ẹ ní details o ìwọ játijàti gbogbo àwọn èèyàn tí mo rí tọ́ lọ sí Igbóbì wọ́n máa ń stand out ní because Igbóbì college báwo ló ṣe wọ ọbẹ̀ gan torí ìwà yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kékeré ló ti bẹ̀rẹ̀ àfọwọ́rá yìí kékeré ló ti ń ṣe àfọwọ́rá tó ti ń ṣe kálọ́kọ́ ló ń kígbe yìí gbogbo àwọn tí mo mọ̀ tọ́ lọ sí Ìkóbà wọ́n máa ń stand out gidi ní but mi wá mọ bí wọ́n ṣe wá ń ba orúkọ school yẹn jẹ́ because as an alumni of that school you are a disgrace as an alumni of Igbobi College you are a disgrace Igbobi College is known to produce reputable fine standing men not trash like you Yọ̀mí because gbogbo nǹkan tó ń ṣe you collect money you lure people to give you money you steal from the public people work hard inside the code orí wọn gbàbọdè wọn wá ń kówó iṣẹ́ tó ṣe fún ẹ àwa abáyà àgbọ́ pa bó ṣe lóògùn kò lè jẹ́ bó ṣe lóògùn kò lè ràn wá ó bá wọn ìmọ̀rúkọ wa lọ sọ́dọ̀ bàbá Bàrígà ọ̀dẹ́ ìṣírí kò wọlé àwa ló ń pèdè ọmọ àforídé pènù èpè òràn wá ogun òràn wá àṣàṣì òràn wá àwa ò ní fún ẹ lówó kankan nítorí ẹ lè ṣe láìkí wa ó tẹ́ wa lọ́rùn torí gbogbo òṣì tẹ́ ń ṣe kò wọlé ń bì báyìí tẹ́ bá ti ń gbé padà bọ̀ báyìí ọ̀run dá padà fún yín ní one time so títẹ̀ fi kórìíra wa nìyẹn a kì í dáwó òṣì bí à ń dáwó orí burúkú ẹ̀yin lẹ́ ń dáwó ìbànújẹ́ owó ọ̀kà torí mi mọ bí tẹ́ ti mọ mọ́hùn mi rí mọ́mọ́ ìrí from anywhere mọ́mọ́ ìrí ẹ̀dẹ̀ ní dandan àfi kó lulẹ̀ kó lè lulẹ̀ tó dẹ́ni tọ́lọ́ ń ṣe ti ẹni ọmọhùn mi Àjọkẹ́ lè dojú ìjà kọ ẹni tó bá dojú ìjà kọ dojú ìjà kọ lọ́run ọ̀gá ògo Ọlọ́run tó dẹ̀ bí àwọn Fáráò sínú òkùnkùn pa ó máa bí gbogbo yín ṣubú ni bẹ́ẹ̀ pógún bẹ́ẹ̀ pọ́gbọ̀n ọmọhùn mi ló máa jẹ orí yín rí tó ti fi yín pa láàárọ̀ ẹ̀ ó ní ẹ̀rarun o lọ́wọ́ ọmọhùnmí alọ́ba o Liam alọ́ba láti jẹun o lẹ́yìn tẹ́ni kó má lórúkọ yín mọ́ rí páyé yín ti bàjẹ́ mi ò mọ nǹkan tó wà ní orúkọ tó ti wà already cost tẹ́ni kó má lò mọ́ ó wá rò pé lẹ́nu ń bẹ̀ tí ẹ̀yin àbọ̀ abáni mi ní dáṣẹ́ ń sìn torí ò lẹ́nu ń bẹ̀ ò ní ráì láti sọ fọ́mọ́hùnmí pé nǹkan báyìí ni kò ṣe nǹkan báyìí ni kò máa ṣe she will do whatever that suits her she will drop the name when she feel like none of you kò sí anybody yín tó bá wùn kẹ́ gba 100 lọ́yà kẹ́ gba lọ́yà wá láti àjùlé ọ̀run ẹ máa lulẹ̀ náà ni
because ẹ lè right ẹ lè fi rọ́ra òótọ́ ẹ lè fi irọ́ kò lè di òótọ́ tí erin bá lọ tó erin bá dánwò ìwọ ẹ máa lọ sí ẹni lọ́ọ̀yà tẹ́ bá gbà tó bá sọ fún yín pé òun á bá yín mú irọ́ yẹn àsọdòtọ́ kò ní lose pin ẹnìkan kò ní pin ability kò ní lose ability to practice nìkan á pàdánù tó precious sí pẹ̀lú bẹ́ẹ̀ ni mo ṣe sọ ẹ lè try ẹ̀ wò ẹ try ẹ̀ wò ẹ̀yin olórí burúkú lòṣì yìí ẹ̀yin ìkà ẹ̀yin abaniláyéjẹ́ abaniláyéjẹ́ kí ni way forward báyìí wọ́n ń tọ́ṣọ ẹ̀ lábùjá ẹ̀yin olóṣì wọ́n ń tọ́ṣọ yàlá ìyá gbogbo yín lábùjá ẹ̀yin olórí burúkú ọmọ wọlé lẹ́yìn tí Sami Jojo tó jára yín tún sọ fún yín pé ó wọlé ó give statement ó jáde gbogbo òṣì orí burúkú tí Yomi wọ́n gbé lọ Àbújá ó ti padà sẹ́kọ̀ọ́ Yomi kí ló dé tó sákò l'Àbújá máa bọ̀ nílé Èkódù ṣebí tí wọ́n náà sọ fún Ìyábọ̀ nìyẹn Olèkódù oní kó máa bọ̀ nílé Yomi Fábíyì wọ́n ní ìdẹ l'Àbújá wọ́n dẹ̀ ní ìdẹ l'Èkó alágbọ̀n ń pè ẹ́ Sontu ń pè ẹ́ tó bá kọ̀ tó wà ọmọ àlè ni ẹ́ tó bá kọ̀ tí ò padà wálé bó ṣe wà yẹn ó pẹ́ jù wá lóṣù 5 nínú UK ó máa tó jáde ó gbúdọ̀ lójó oṣù 5 lọ tó bá kọjá òní gbóòórùn UK for the next 10 years try ẹ̀ tó bá jẹ́ wọ́n bí ẹ dáa màá wò bóyá wèrè tó gbà ẹ́ sílé olórí kórí akóṣìbérò tí ò kí àfáwọn ọmọ ẹ̀ tó gbà ẹ́ sílé tó gba pídò sílé ó gba pídò ìwọ tó ń fọwọ́ ra ọmọ lóbò mi ní sọ lóyìnbó ó gbà sílé kò dẹ̀ bẹ̀rù pé òun láwọn ọmọ tó sọ̀rọ̀ yẹn obìnrin ni náà tí n bá fi lè mọ ẹ́ ìwọ tó gba Yomi sílé ayé ata sí mi lọ́wọ́ mi nídìí ju fídíò gbogbo nǹkan tí Yomi ṣe lọ dẹ̀wà wá ṣàlàyé fún mi bóyá etí ẹ di àbójú ẹ fọ́ ó rí àwọn fídíò yẹn kó tó gba Yomi sílé endangering those children's life bóyá ìwọ ló ń kìbọ̀ fún ẹ̀yin olóṣì ẹ̀yẹ kéèyàn tí pẹ̀lú wèrè yẹn wèrè tó wà lára tó láwọn ọmọbìnrin lọ́dọ̀ tó láwọn ọmọbìnrin lọ́dọ̀ tó gbà sílé. tí bá fi lè mọ ẹni tó gbà sílé wà láìtàláì tí mi bá lọ rìpọ́ọ̀tù ẹ̀ bá dẹ̀ dúró pé mi ní ṣe ní kọ̀rọ̀ gbangba ni máa ti ṣe mi kọ̀ọ̀kan tó bá máa ti díẹ̀ jáde because those children are in danger with Yomi is not a good person. Yomi is not, these children are not safe with them. Those children are innocent and vulnerable. Yomi is a pedo. It's a pedo. How can you be so stupid? How can you be so stupid? Láti allow Yomi near your children, knowing Yomi track record. Ó ga fún ẹ o. Kudusi tẹ́ bá mọ̀ ẹ fún mi ẹjọ́ ẹ fún mi details ẹni tó gbà sílé tẹ́ bá mọ̀ I will report the person I will because ẹni ò lè sọ pé wọn ò mọ réyàn tí Yomi jẹ́ Yomi is not a good person Yomi is a predator child predator ni Yomi yes I am saying it now UK ló ń pè bí báyìí kò kí ṣe Nàìjíríà tẹ́ ti ń ṣòṣì kì í ṣe Nàìjíríà tẹkọ wo orí bá àwọn ọmọ Nàìjà tó wá kàwé tó ọmọ wọn ara wọn orí bá yẹn sọ wọn sẹ́wọ̀n ni wọ́n ń jù wọ́n síbẹ̀ ní Nàìjíríà bíbá yóò gbòòṣì tó bá ti mú ẹ báyìí evidence ti wà tó kárí medical evidence ó ti lọ ní sọpọ ó ti lọ pọ̀ ó lọ nìyẹn kí ni gbogbo òṣì olóṣì olórí burúkú olè alápá má ṣiṣẹ́ ọ̀lẹ́dàrún àtọ̀lé Yomi àtọ̀lé Yomi wí for body. Yomi olóòórùn pikin ṣékélé lọmọ látilẹ̀ olóòṣì akóṣìbérò wò ó ṣoríwọ Papariano mò ń bẹ Ọlọ́run lójoojúmọ́ bájá bá pé 20 ọdún ẹran ògún ni mò ń bẹ Ọlọ́run máa ṣe àǹfààní tó yẹ pé wọ́n á mú ẹ ó máa mú ẹ o bá ṣáájú bẹ́ẹ̀ lọ Papariano tó o bá ṣáájú bẹ́ẹ̀ lọ nǹkan kan á ṣẹlẹ̀ ńjọ́ kan ọ̀run máa provide opportunity yẹn sẹ́ torí nǹkan tèmi bá fẹ́ lọ́lọ́run tèmi máa ń ṣe fún mi àdúrà tí mò ń gbà nǹkankan ni mò ń sọ síta yìí o pé avenue ọ̀run á present avenue yẹn sẹ́ tó jẹ́ pé wọ́n máa mú ẹ sẹ́
Papariano. Or you have done a lot of damage in this issue. You deserve to go and explain yourself. Àwọn tó mú yẹn ò dájú wọn lọ. You are going to pay for all your crime. You are a criminal, Papariano. You only pretend. You are a pretender. You commit a lot of atrocities on this justice for Mohbad. Because he who knows the truth and still pretend not knowing the truth is a dangerous criminal. And that is nǹkan tó jẹ́ nìyẹn. Nǹkan tó jẹ́ nìyẹn o. Ó yẹ bẹ́ẹ̀ yẹn. Olóṣì aláyé bàjẹ́. Ẹ̀yin olóṣì gbogbo. Àwọn ọ̀kà. Àwọn association olè. Ìkan ń jalè. Ìkan ń tọ̀sára. Ìkan ń tutọ́ kiri. Ẹ wo bẹ́ẹ̀ ṣe kóra yín jọ pọ̀. Ẹ kàn kórí burúkú papọ̀ jọ. Ẹ ń wọnú ìbọ̀sẹ̀ lọ ń tọrọ owó lọ́wọ́ àwọn ìyá jàràbùkà. Àwọn yóò ṣì tó ń dáwó bànújẹ́. Tó ń dáwó kà láti fi ba tọmọ lọ́mọ jẹ́. Tọ́lọ́run ò dẹ̀ ní fún wọn ṣe tẹ́ pé gbogbo ìka wọn ló máa padà sórí wọn lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ìgbìlẹ̀ máa ká. Ẹ continue ẹ̀ tó ti yẹ yín bẹ̀ yẹn. Ẹ continue kẹjẹ́ káyé yín bàjẹ́. Kẹjẹ́ káyé yín kórún jégéjégé. Gbogbo yín lẹ ti yáwó. Ẹ ti lọ gba lónù lórí justice for Mohbad. Ṣáyé yín ò ti bàjẹ́ ní ẹ̀yin yóò ní kẹ́ṣọ̀pù ló bò. Ẹ sún kámẹ́rà sóbò. Ẹ̀yin yóò ṣì tẹ́tí ṣòbò lábàṣà. Àwa lẹ̀ ń pè láṣà náà. A dey accept it with all our full chest. Ṣùgbọ́n owó ò sí ń ta. Àwa ní sáìdì tí wàá bìbà àtọgbà àtọmọdé wa kò sóbò wá ń ta. Owó ò useless débi tó máa wà ń ta. Ẹ̀yin náà lẹ̀ ṣe kámẹ́rà down. Ẹ sóbò yín sí kámẹ́rà. Màmá ṣẹ́ẹ̀dóbò yín mọ̀ ní kẹ́ṣọ̀pù wà ń bẹ̀. Ṣe tí yín ló pọ́n rororo bí kẹ́ṣọ̀pù yẹn. Ẹ̀yin náà lẹ ló bo barbecue sauce lọ́wọ́. Gbogbo ẹ̀ ló pé sí yín lára. Ẹ̀ ń jalè. Ẹ̀ ń purọ́. Ẹ̀ ń dọ́kọ. Gbogbo nǹkan àìdá tó ń já ìdá ọ̀dọ́ yín náà ló pín sí. Yọmí tó bá bí pọ̀ rí yàrá ìyá ẹ̀ rè kó lo kọjú oṣù 5 ní UK tó wà yẹn. Ṣó ti yẹ ìyẹn tó bá jẹ́ pé mi mọ́bí tó wà ló máa lo oṣù 5 tí n bá fi lè mọ́bí tó wà tí mo rí full address báyìí. Wàá gbà. Wàá rí pé ẹ̀tọ́ mi ni mò ń ṣe. It's my duty to report when a child is vulnerable and there is danger like Yomi Fabi around that child. I have the mandate. It is my every parent ló ní safeguarding rights. I have got that right as a citizen of this country, and I will use that right to the fullest without hiding my identity. Ọlọ́run gbọ́. So tó bá mọ̀ pé o fẹ́ challenge mi, jọ slide sínú inbox mi. Yomi, mo ti pè ẹ́ last week náà. Wọnú inbox mi kó fún mi níbi tó wà. Màá kàn ẹ́ lára láàárọ̀ ọ̀la. Láàárọ̀ ọ̀la màá kàn ẹ́ lára ń bẹ̀. Olóṣì. Ẹ̀yin olórí burúkú. Ẹ̀yin lẹ máa ró lóṣó. Ẹ̀yin náà lẹ dẹ̀ gbó lóṣó. Olóṣó ló bímọ fún yín. Ẹ̀yin lẹ ń ṣòṣì tẹ́ ń ṣe rádaràda kiri bí ẹran aṣẹ́wó tẹ́ lójú tí ojú òtì yín ara ọ̀lọ́ yín. Ìrìn ẹsẹ̀ yín ò padà. Gbogbo lẹ́gẹ́sí òṣì tẹ́ ń fi sílẹ̀. Àrírú ẹ̀rí. Gbogbo òṣì tẹ́ ń ṣe ìyá àrírí ń jọ́ta ti délé ayé. Ẹ̀ ń ṣòṣì kiri. Ẹ̀ ń ṣe ranù. Ẹ̀ ń ṣe játijàti kiri. Ayé yín ti bàjẹ́. Ayé yín kí lè ṣe? Ó ti bàjẹ́. Tí yín ti ta bí gúgúrú. Ẹ kó sì lọ. Àwọn wèrè onídọ̀tí oníná abẹ́ gbogbo abẹ́ yín ló rùn. Ẹ gbọ́dọ̀ ṣe mistake kẹlẹ́ bọ́ṣọ lásán. Ó máa bù tí ní bọ̀dá wọlé lókèrè kúrú náà la kọ́kọ́ rí Yọmí. Bọ̀dá yọ lókèrè iná abẹ́ la kọ́kọ́ rí. Mo picture àwọn tó ń gbèdì fún ẹ o. Bóyá òun lóògùn fún wọn ni kò yé mi o. Bóyá òun lóògùn fún wọn ni o. Bóyá ojú lásán dẹ̀ ni kò yé mi o. Ṣùgbọ́n àtiwọ́ àtàwọn tó ń gbèdì fún ayé yín méjì rún jégéjégé bí gúgúrú. Ayé yín tapò. Ayé ẹ tapò. Yọmí ó lè. Yọmí stop lying to the people. Yọmí yé purọ́ mọ́ olè ní ẹ o. Yọmí ó lè. Yọmí ti dàrán borí o. Ó ti daṣọ olè bóra. Yọmí yé jalè mọ́ online ni o. Yọmí ó lè. Gbéwìrì ògbójú olè. Yọmí stop robbing people. Stop lying to them. Stop lying. Stop using them as your bait o. Yọmí yé jalè mọ́ yé mọ́ purọ́ mọ́.
Yomi yé jalè má purọ́ mọ́ Yomi olè ní ẹ o ti daṣọ àrán borí aṣọ olè ló dàbóra ò bá wọ gíní ò bá wọ léèsì aṣọ olè ló wọ̀ tóró lè ní ẹ olè ló fi ń jẹun inú olè ló ti ń jẹ ibẹ̀ ló ti ń ṣòṣì tó ti ń ṣe rádaràda tó bá wá kọ̀ tó dà ó fẹ́ mọ́ wàá wá dà sírọ̀fù wàá máa wá bú wọn ọlọ́run mú gbogbo àwọn yẹn náà ọlọ́run mú wọn ìṣẹ̀dá mọ́hùnmí mú wọn ṣẹ̀dá Liam mú wọn tí ì rí nǹkan kan Yomi sì máa gbé yín síta tó máa nà yín ó yìí máa nà yín fẹ́rẹ́fẹ́ báyìí gbogbo yín àti wọ Paparazzi yẹn náà ọjọ́ yẹn dín kan lénìí kí ni mo sọ fún ẹ Paparazzi ọjọ́ tí Yomi máa ṣe fún ẹ ó dín kan lénìí ó ti ṣe tìlàtí fún un wọ́n ń parí ìjà èèyàn mú ẹ ó gbé ẹ síta ó wọ̀ṣẹ́ tọmọtọmọ wọn á lọ àmì ní bàjá mi ìbáyọ̀mí jà mi ìbáyọ̀mí jà ó lọ sí tó bá jẹ́ pọ̀rọ̀ mọ́ mi ló fẹ́ sọ ó lọ sí pẹ̀lú ẹnu ẹ jíjẹra ẹnu ẹ tó ti rọ́ọ̀tì ẹnu ẹ gbígbè ẹlẹ́nu gbè láti ìwọ ni mò ń bá wí o pẹ̀lú ẹnu ẹ gbígbè yẹn ọ̀rọ̀ mọ́ mi á dùn sí ẹlẹ́nu ó ti sọ kọjá láàárọ̀ yìí mi ìbáyọ̀mí jà àwọn wèrè tó wà lọ́dọ̀ ẹ náà àtàwọn alárùngbẹ́ àwọn oníbíbélì ọ̀ràn wọ́n á bá bẹ̀ wọ́n á máa bú ọmọ ọlọ́mọ láìṣẹ̀ láìrò òṣèjú wa bíbá ni Yomi ṣe bà tiẹ̀ jẹ́ sórí online ó bú ẹ ó bú àwọn ọmọ ẹ ó bú yàwó ẹ ó yáka yámọ ẹ ó kọwọ́ bọnú ẹ̀yìn ojú ẹ ó ṣe yàmàyàmà ó lè fún lésì ó tiẹ̀ rí comeback kankan ṣe mi ní bù torí ẹ̀rù ń bá ẹ pé torí tó bá bú jù á ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ń pín owó á sọ sharing formula tẹ nílẹ̀ àti ìwọ àti ẹ̀ àti onímú oru expander bẹ́ẹ̀ ṣe ń pín owó á sọ ìfún ọmọ onílé wọ́gẹ̀ kò gan ó sì challenge Yomi ju ìwọ lọ ìwọ tó ní platform torí pé Yorùbá ní tẹnu bá jẹ ojú àti ó ti jẹjẹkújẹ ojú ti ń tiẹ̀ ó lọ sí ẹ ṣé jàre gifter jẹ́ ń dákẹ́ náà kẹ́lòmíì sọ̀rọ̀ wò ó kò tí ì tán fún ẹ o Yomi kò ì tán fún ẹ sample oyè rí ẹ wọ́n inbox mi o nǹkan tí mo béèrè kò dá mi lóhùn ẹ o wá fún mi ládírẹ́sì ibi tó ń wà tó bá yẹ pé ìyá ẹ ló bí ẹ mo dí ẹ tó bá wọnú inbox mi lénìí ìsọ̀la mo tún máa padà jáde fún ẹ jọ tó bá mọ exact address ibi tí Yomi wà ní UK ẹ fún mi tó bá ń wẹ̀ kó sákò ń bẹ̀ for the fact pé ẹni yẹn ti ẹ̀ gbà ẹ́ sílé màá call ẹ out with the government màá report to ẹ fún social services màá report to ẹ fún NSPCC that's it ẹ lè máa endanger life àwọn vulnerable children you can't continue to endanger Yomi fẹ́ wá sí UK he can go get an hotel he should go and get an hotel you don't bring a pedo near your children you don't bring a child predator around your children wá sọ ọmọ ṣe ni o àwọn yẹn wò pé ṣé bọ̀dá yìí ń ṣe èrè ni àwọn yẹn mọ̀ ń pariwo kó lè kó ṣe ẹ̀ kúrò ó ń ṣe ṣáàtì orí burúkú aláìnítìjú olóṣórí bíi bọ́ọ̀lù gi eyín ti gbè ara ti gbè gbogbo ara ti sè gbogbo ẹ ti gbè ó ti jẹrà ìdọ̀tí àná olóòórùn shameless ẹranko játijàti ẹjọ́ jàre kẹ́lòmíì sọ̀rọ̀. Thank you, gifter. So, God bless you.